láti gbà mo ti dé láti ìlú iléṣà kí mo ti gbé iṣẹ́ ìránṣẹ́ wá sí bẹ́ẹ̀sì ró níbẹ̀ ni mo ti ṣàkíyèsí pé akínkanjú ni ọ́ ẹsẹ̀ bá ṣiṣẹ́ ìránṣẹ́ papọ̀ àti wípé ẹsẹ̀ ìfọkàntán. Ẹ ṣeun, bàbá Wòlíì, ẹ ṣe. Tèmi bá ti gba nǹkan, gbogbo ọkàn mi mo máa fi ń gba ìṣẹ̀dá kìíní nù. Ó dáa bẹ́ẹ̀. Ǹjẹ́ mo ti jẹ́ ti gbọ́ nípa ìtẹ̀lẹ́ṣà rẹ̀? Bẹ́ẹ̀ni bàbá Wòlíì, ẹ sọ̀tàn fún wa ní ọ̀sẹ̀ tó kọjá ẹni Elisha ó tẹ̀lé Elijah títí tó fi gbá agbára. Ó dáa bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tó gba agbára tán, ó wá ṣe takuntakun fún Ọlọ́run Olódùmarè. Ìlọ́po sí méjì iṣẹ́ ìyanu tí Elijah ṣe ni Elisha ṣe. Bẹ́ẹ̀ni bàbá Wòlíì, ẹ sọ pé nígbà tí ọba bara tán, ó wá di kan jẹ́gbẹ́ sílẹ̀ iṣẹ́ ní gbà wá dábíra nílé iṣẹ́ ni. Láti alágẹmọ apinà onígbàjò àti onípelemọ wà rí pé kò sí ẹni tí mo lè fi àṣírí agbára iṣẹ́ ìránṣẹ́ hàn ní orí ẹni tí mo lè bọ́ agbára iṣẹ́ ìránṣẹ́ fún bí kò sí alàgbà olóòjé. Nígbà tí Jésù Kristì mú àwọn ọmọ ẹ̀yìn mẹ́ta lọ sí orí òkè farahàn, nígbà tí wọ́n débẹ̀, ẹ̀rú bá wọn gidigidi o. Ìwárìrì mú wọn, wọ́n rí ògo tó ju ogun lọ. Wọ́n rí ẹ̀mí Elijah àti ẹ̀mí Mósè tí ó farahàn Jésù Kristì. Wọ́n wá rírì. Ṣùgbọ́n Jésù Kristì kìlọ̀ fún wọn, ó ní wọn gbọ́dọ̀ sọ fún ẹnikẹ́ni. Àwọn náà ò sì sọ fún ẹnikẹ́ni. Ni wọ́n ti sọ fún ẹnikẹ́ni rárá. Ìdí gan náà rèé tán fi tayọ ju gbogbo àwọn ọmọlẹ́yìn Jésù Kristì tó kù lọ. Lọ́run, àṣẹmí náà ni àṣẹmí náà lọmọ yẹn tí ó ṣe fi ọkà tẹ́ o. Ìdí tí mo fi pè ọ́ gan náà nìyẹn. Tí ìwọ bá lè ṣe bí Elisha ṣe, tí ìwọ náà gba agbára Elisha tí òfin ṣiṣẹ́ Olúwa níbẹ̀ ṣe rú. Ó tàn tó o bá ti lè sọ fún ẹnikẹ́ni. Wòlíì, èmi náà fẹ́ gbagbára láti ṣiṣẹ́ àmì àti ṣe ẹ̀yà lọ. Mo fẹ́. Tó bá rí bẹ́ẹ̀, ò ń fi àṣírí agbára iṣẹ́ ìránṣẹ́ hàn. Ṣùgbọ́n ìwọ náà ò gbọ́dọ̀ sọ fún ẹnikẹ́ni. Ká má ṣáà ti jẹ́ pé agbára a fi mọ ṣiṣẹ́ ìránṣẹ́ ni. Kí ni ajá mi ṣe tí olóhùn lè gbé egun? Kí lè gbò mí ṣe tó lóhùn ní taarọ̀ wà mí? Tó bá ti rí bẹ́ẹ̀, iṣẹ́ tí iṣẹ́ ọba ti pẹ́ ni ẹnikẹ́ni pẹ́ṣẹ̀. Mo ti ṣe tán. Lórí mi, mò ń bọ̀. Ìgbà tí áńgẹ́lì wá jí Elijah tó ní kó jẹun.
ti eye ewo to gbe unje wa fun edija ni eti odo kereti ki o ko fun era midi ni yo gbe wa ni owuro ati owo erole o alagba oloji ashi agbara seyi aranse nitori na mo fe ko mu ko je ti wona ba fe ni agbara lati ma woniso ko o si ma sise iyanu ni besiru ati agbegbe re osogbo ati ilesa gba je o je je mo ni won je se se bi iwo na lo ni o fe ni agbara lati ma fi ise oluwa ni besiru ati mo ba ni mo ni lo agbara se iru agbara temi so pe mo fe leleyi ni agbara olorun le mi fe o bi o fe agbara okoko e se fe agbara esu ibo le ti ri eran eran radarada se eran radarada yi ni ni le fe a fe fun mi je le ni e fe fun mi lagbara alagba oluoje eleyi ki sagbara esu ewa se iru ko emo mi se emo mi sa se won ti gba ile ti lodu orun ri rara o se e ti ro laparo lese ri ti e wa ton lenu bi odoyo eni rara kojo se e ti joko si egbe titi te en toro bara bi alagberi rara o emi ko odo to ba gbagbe orisun re egbe ni se ri gbogbo ti mo ka sile o pata lo ti sele si mi ri ki Jesu olugbeja mi ko to gba mi won ti gba mi leti loju ori ti mo ro laparo lese ti n da to lenu bi odoyo beni mo ti sagbe kaakiri gbogbo ajigbogori ki Jesu o to gba mi la se mi ohun ni iwa ko isi Jesu ni ma ba esu jeun papo lori tabili nitori pe mo fe ti se iyanu rara kamari agbara esu ko yi alagba oluoje mo dupe lowo Jesu olugbeja mi to fi asiri agbara yi han mi